bá ṣe ń fàájì yẹn lọ lórí nọ́mbà yẹn a ti gbọ́ sàgbàlá ètò báyìí oṣù rántí kò náà lẹ́tọ̀ tá a wà lórí ẹ̀ pẹ̀lẹ́mì bíṣọ̀pù orí rédíò ẹ̀bùn ń gùn mí mo máa fáwọn èèyàn lẹ́bùn lónìí mo ti kẹ́nu bọ́ ọlọ́gẹ̀dẹ̀ wá màá fáwọn èèyàn ń gáàsì láti iléeṣẹ́ dúkàdá gas 09090169003 náà lójú òpó tẹ́ ẹ máa tọ̀ tẹ́ ẹ máa fi jẹ̀bùn ẹ̀lò ẹ kú ìrọ̀lẹ́ o ẹ̀lò mà ẹ̀lò mà kí lorúkọ yín o mami àgbàlagbà ayé yín ò ní bàjẹ́ respect sir olúwa ló ń ṣètò sir. Ọya ẹ mú béèrè nọmba 1-5 kí n kọ́ tí ẹ fún yín lẹ́bùn náà kí n tó. Nọmba 5. Ọmọ ìlúwo lọ̀gá bélò tó ń ṣiṣẹ́ fíìmù tó ń ṣeré sinimá ọmọ ìlúwo ni wọ́n. Ọ̀gá bélò. Bẹ́ẹ̀ni pàápàá ọ̀gá bélò ọmọ ìlúwo ni wọ́n. Ọmọ ọ̀gá bélò. Ọmọ Ìbàdàn. Tẹ́ ẹ bá gbà máa jẹ́ kẹ́mọ̀ bá mi ọ́fíìsì àbábá ìná ó dẹ̀bọ̀ àlejò omi wọ́n ti wà ń lé agbára àwọn náà jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò láti ìlú ọba all the way from London wọ́n ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ rédíò Naija FM ẹja ṣèyẹn léní wọ́n jẹ́ a versatile gospel artist ẹja ṣèyẹn léjì wọ́n tún wá jẹ́ ìránṣẹ́ ọlọ́run àlàyé àwọn náà ni màmá wa most reverend mother prophetess Olúyẹmísí Adékòtújọ tí a mọ̀ wọ́n sí màmá sílùú àgbáyé ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ màmá ẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ni mo tún ní prince àbáyọ̀mí adéníyì ọlọ́wọ́ gbọgbọrọ èyí náà káwọn aráalé. Mo kẹ́rù bọ̀rẹ̀ tó gbọ́ wa o etí yóò ní di o. And I have my brother prince Omukoro how you dey my brother. All is well. Bẹ́ẹ̀ni kí n máa sọ fún yín pé olú ọmọ ìyẹn ṣẹ́gun akínjagunla náà ti dé láti ìlú ọba bá a ṣe ń pariwo bẹ́ẹ̀ni any moment from now náà máa bá wa nílé agbára studio la wà tá a ti ń pòpọ̀ wòsùwòsù obi bami yes. Ẹ̀rẹ̀kẹ́ wòsùwòsù obi àṣà tó wà ń ta nìyẹn ṣẹ́gun akínjagunla lójú yẹn ẹja mu báyìí mama wa prophetess ẹ̀yin rèé ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ ní ń lọ ọba ọmọ ìlú wo ni yín. ọmọ ìkínní ògùn ni ọmọ ondo ọmọ àti ọmúlà méjì ìlú ayé tó fi ṣẹyẹ. Tó fi ṣẹyẹ. Àfáà sọ̀rọ̀ kógù ó kù dìdìdì bá a ṣe ń bọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ni bá.